ibi ti o si kan be awon eyan le ma pe pe nkan wa nbe ke wo ke ro po lo gibi biba ama inna li akibata li taqwa wa lil muttaqin gbogbo ohun ti o da o le je be lawon eyan ro lo ko ma wo ka won eyan ma ro lo be ki won ma lo be ki won ma ri ki won ma rerin kinu won ma dun iwo to ba ni amodaju daada ese re gbodo ma ri le loju ona islam ti won be ko ni mo amodaju ni pe ko ti tabi sugbon ki won ma ba ti won ma lo iwo to duro funju ona gaga iwo na lo pada leyin atubo tan ti eni o pada da oro nda gege bi oro ju awon anabi nohu nigba ti won bi won se won fi se yeye pe oko le tun gbe oko le ngbe ibo le ti fe tu oko inu papa le ti fe tu oko papa ti osodo se bele ti fe tu oko won fi won se yeye won le so fun pe be ba fi wa se yeye awa na pada fi se yeye to ba eyen ma fi wa se yeye loni awa na mo wa fi se yeye be a ba ti ni ima modaju daada pe daju o atubo taare tawon olupayo olohun oba naa ni oje eleyi oje keyin o duro cds daada e wo le si jira anabi wa muhammad o ku oni lo meka loru muktafiyan lẹni tó yọ kẹlẹkẹlẹ gbogbo àwọn ará mẹta ni wọn mú lọta wọn bínú sí wọn gbèrò pé ọdọ ẹjẹ apá bá ti ẹpá kú olẹ bóyá wàhálà ó di kù ńgbà tọ́ dábì fẹ́ wá wọ mẹdínà ńkọ fún mọdákọlá lè mẹdínà fi báyá dínà hàrì ó kú òní mẹ́ka lóru dúdú ọwọ́ àwọ̀ lo medina lọ́sàn-án nígbàtí gbogbo ẹ wà kedere lásìkò orí mi rí ẹ èrè pé pẹ̀lú ìdùnnú náà ni wọ́n fi pàdé ẹ̀ pẹ̀lú ìdùnnú ẹ̀tayọ̀ ilá ni wọ́n fi pàdé ẹ̀ lọ́nà ìní àmọ̀dájú pé dájú olùbẹ̀rù ọlọ́run ọba àwọn náà ni wọ́n padà lẹ́yìn tó dá iná àlọ́jẹ́ kí ànábì wa muhammad sallallahu alayhi wa sallam kórí dùnú gbà nílùú medina kó sì rí àwọn èèyàn tí wọ́n ràn án lọ́wọ́ níbẹ̀ táwọn èèyàn tún jáde láì mọyì àwọn èèyàn tí wọ́n wá pàdé ẹ̀ lọ́nà pẹ̀lú dùnú káwá lọ síbi ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún sibatu alul imani fil mawaqif al kharijiyya ohun na de wipe gbogbo eni to ba ni mo ni daada ko si wahala to le de okan ma bale ti gbagbo re ba du de de okan re o ma bale ko si wahala to le de ko si sida mi ko le de ba o ri pokan re o bale ẹwà wo nígbàtí abubakar rọ́dí ọlọ́hu àlè wò nígbàtí sọ fún ànábì wa muhammad sallallahu alayhi wa sallam pé àwọn ará bí tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wọn bá wọ gègèrè sẹ́ wọn méjèèjì wọn ò rí wa níbẹ̀ wọn ò rí wa tẹ́lù ń bá abubakar pé àwọn ará bí ṣé wọn ò ní rí wa báyìí tí wọn bá rí wa ṣé wọn ò ní mú wa ànábì wa muhammad sallallahu alayhi wa sallam wá sí lọ́kàbà ẹ̀pẹ́ ya abubakar máa dọ́nu ká bí sinẹ́ ní allahusa alituhuma ànábì jẹ́ kí ọkà ẹ balẹ̀ kí lè rò rẹ pẹ̀lú àwọn méjì tó yẹ kí ọlọ́wọ́ ọba ní kẹta wọn àwọn méjìlá ń bẹ́ ń bí àmọ́ lọ́wọ́ ọba lóṣì kẹta wa
tọlọrun ọba tun si kẹta wa ko le je ki won ri wa mu nbi igba ti abubakar to gboro atabi wa muhammad sallallahu alaihi wa sallam o je ki o ka e bale eleyi lo fi ha bi anabi wa muhammad bo ti gbara le olorun oba bo ti ye ki eyan gbara le olorun oba nigba ti wahala ba di kéèyàn so mọ́ ọlọ́run ọba nígbà tí wàhálà bá dé béèyàn bá so mọ́ ọlọ́run ọba bó ti yé kéèyàn so mọ́ ọlọ́run ọba ńlá àyàn kúrò nínú gbogbo òṣèlú tí ẹ̀dá bá ń bẹ ẹ rí ìgbáralé ọlọ́run ọba náà òun ló jẹ́ kí ànábì wa muhammad sallallahu alaihi wasallam kọ́ sọ fún bọ́sọ fábùbákìrì ìgbà tí tó sì jẹ́ pé mọ́ọ̀nì belọ́kà abúgbàkìrì náà tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí ànábì wa muhammad sọ yìí ọwọ́ akùn lọ́wọ́ ọ̀rọ̀ yíwá akùn lọ́wọ́ ó tún wá jẹ́ kó yé dáadáa gbéṣẹ́ gbogbo ẹni tó bá ti wà pẹ̀lú ọlọ́wọ́ ọba ò ní fílẹ̀ ọ jẹ́ kí ọ fi ìyapa sáàrin ró àti òdodo ọ jẹ́ kó òdodo hàn ìwọ̀n tí wọ́n sì ń pè ní rọ ọ jẹ́ kó hàn sí dáadáa ẹ̀pẹ́lẹ́ ẹ̀kẹfà náà rí wípé gbogbo ẹni tó bá ṣọ ọlọ́run ọba níkọ̀kọ̀ ọṣọ́wọ́ ọlọ́run ọba níkọ̀kọ̀ ọṣọ́wọ́ ọlọ́run ọba ní gbangba ó ti dọ̀rọ̀ ẹ̀kọ́ ọlọ́run ọba ọba àlékọ́ ọlákọ́ṣọ́ òun náà gẹ́gẹ́ bí eléyìí ní ẹ̀kọ́ tí ànábì wa muhammad kú àpò ọlọ́run tó kó àwọn sọ̀hábà tó sì ń jẹ́ ẹ̀kọ́ fún àwa náà ṣọ ọlọ́run ọba àwọn àwọ̀ ọlọ́run ọba ìwọ́ṣọ́ nátọ́ ọba ti ṣọ́wọ́ ọlọ́run ọba ọlọ́run ọba ṣọ́wọ́ ọtí ẹ náà ìgbà tí ànábì wa muhammad sallallahu alaihi wasallam ti ń kọ́ abdullahi ibn abbas lẹ́kọ́ tó di yagulam ifadillaha yafadik ifadillaha tajiduhu tujahak ṣọ́wọ́ ọlọ́run ọba ọlọ́run ọba ṣọ́wọ́ ọtí ẹ náà ọ jẹ́ kó hàn gbangba bẹ́ẹ̀ pé bá ọba ṣọ́wọ́ ọlọ́run ọba níkọ̀kọ̀tọ́ ṣọ́wọ́ ọlọ́run ọba ní gbangba ó ti dọ̀rọ̀ yẹn kọ́ ọlọ́run ọba ṣọ́wọ́ ọtí ẹ náà ó ti dọ̀rọ̀ kọ́ ọlọ́run ọba kọ́ ṣọ́wọ́ ọtí ẹ náà ẹ ò gbà tí gbogbo àwọn ọkùnrin tí wọ́n péjọ tí gbogbo wọn pátá tí wọ́n lọ dènà di ànábì wa muhammad pé bọ́bá ilé jáde inú ilé yìí lónìí àálù ẹ̀kan náà lálù pa ànábì sì jáde lọ ọgbà ni wọn kọjá lẹ́yìn tí ń da ẹ̀pẹ́ sórí wọn ẹnì kọ̀ọ̀kan nù wọn orí wọn ti sùn lọ gbogbo wọn ti sùn lọ ẹ̀rí ẹ̀pẹ́ lẹ́ẹ̀kẹ́jẹ ni pé anna nasr ma'a sabr béèyàn bá ti ṣe sùúrù ọlọ́run ọba ti sọ pé gbogbo ohun tóun kò lè máa rí níta àmúníṣòro wọ́n sá ṣe sùúrù pẹ̀lú ọlọ́run ọba bọ́wá gba ọlọ́run ọba wá ṣe sùúrù iná lọ́ha máa sọ bìrín dáadájú ọlọ́run ọba ọba àlejò ọlá ń bẹ pẹ̀lú oníṣùúrù